wo ẹ kí ló dé gan aṣá béèrè gbogbo ẹ ń ṣe ẹja rògbò ni. a tilẹ̀ jáwé àtòkè wá gbò àjíkìní tó bá jọ́rẹ́ arìngìní tó bọ́ òrùn múlẹ̀ lóko táwọn ìyá mi jẹ́. màjá ni ọ ni àbí mọ̀ṣọ́ bá a bá jẹ́ mọ̀já tí ìyálàyà rẹ bá jẹ́ mọ̀ṣọ́ kí ni wọ́n fi rú mi ṣe èmi ọmọ àṣìjú agbófinrin dàgbà ọkọ̀ àṣọ́ọ̀fù mọ̀ pọ̀ fún yọ ọmọ pípẹ́ ọ̀padà ni. gbóná táǹkù yẹn fẹ́ tó ní tọ́bi òṣòro ọmọ àláyà o. ọwọ́ ni wọ́n lọ pe fátókí wá bá pe fátókí wá ọ̀kú. ẹ wọ òrìṣà a tilẹ̀ jáwé àtòkè wá gbò. ọgbọ́n báyìí ni labalábá máa fi mórúkọ gbó ẹ̀bùn tí mo mú wá. gbẹ́rú. wọ́n ń bá ìṣeré ní tẹ́lẹ̀ ṣùgbọ́n ní ìṣe ẹ̀ ń mọ̀ ìpínlẹ̀ bẹ̀dúdé.